Orúkọ mi ni Ọmọ-ọba Adétúnjí Ifátọ́lá Ṣàngódáre Adéoyè tí mo jẹ́ ọmọ ìlú Ọ̀yán ní Odò Ọ̀tìn Local Government, Ọ̀ṣun State, tí mò ń gbé ní Ìré ní Ọ̀ṣun State. Babaláwo ni mí. Mo tún jẹ́ extensionist, agricultural extensionist. Federal University of Agriculture, Abẹ́òkúta, Ogun State, Nigeria. A ní láti kọ́kọ́ fi àwọn kankan yé wa pé babaláwo kì í ṣoògùn owó fún èèyàn. Kò sí inú ìlànà wa. Tiwa ni wípé dáfá. Tí èèyàn bá dá ifá, ifá ni ó tọ́ka sí fún èèyàn pé ibi báyìí, ibi báyìí, ibi báyìí nìkan tí ń ṣẹlẹ̀. Nǹkan báyìí ló ṣe, tádúrà rẹ̀ ó sì fi gbà. So babaláwo kì í ṣe kíni, kì í ṣoògùn owó fún èèyàn o. Kò sí inú ìlànà wa rárá àti rárá. Kódà gan ifá jẹ́ ó yé wa nínú odù mímọ́ ni. Ifá ní àwọn afipájayé kan wọn ìpẹ́ láyé. Bí ìbájọ́ wìwì tó bá jù lọ sódò ogun kò ní dọ̀la. Adífá fún Ọ̀rúnmìlà. Bàbá ń lọ rè tọrọ ogbó, tọrọ atọ́ lọ́wọ́ Olódùmarè. Wọ́n ní ó ká kí mọlẹ̀ ó jàre ẹbọ láwó ní kọ́ máa mú ṣe. Ǹjẹ́ ogbó kan ò lóògùn, jẹ́ẹ́jẹ́ ń lo ògùn ogbó. Ǹjẹ́ atọ́ kan ò lóògùn, ìwà pẹ̀lẹ́ ń sá lóògùn atọ́. Ìwà pẹ̀lẹ́ láyé ìgbà ẹ jẹ́ á ṣọ́ra sí. Ifá fi yé wa bẹ́ẹ̀ pé àwọn afipájayé wọn ìpẹ́ láyé. Ohun tí èèyàn bá fi wàdùwàdù ṣe kíni kì í bá ní dọjọ́ alẹ́. Babaláwo kì í ṣoògùn owó fún èèyàn, kò sí nínú ìlànà wa. Níbi tí àwọn nǹkan yìí sì ti ń ṣẹlẹ̀ ní pé àwọn èèyàn wa ò mọ̀ ìyàtọ̀ láàrin tá à ń pè ní babaláwo àti oníṣègùn. Oníṣègùn lè jẹ́ mùsùlùmí. Oníṣègùn lè ṣe kíni, ó lè jẹ́ kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ ni, tí ẹni pé kó jáwé jábò, kó ṣe kíni, kó ṣáájú fún èèyàn. Ohun tá à ń pè ní babaláwo pé ẹni tí bá ti ń lo ọ̀pẹ̀lẹ̀, tí bá ti ń dá ekin, tí ń lo ọ̀pẹ̀lẹ̀, tí ń bọ òòṣà lọ́tùn, tí ń bọ òòṣà lósì, ó là ń pè ní babaláwo tó sì ní ìmọ̀ ẹ̀kọ́ Ifá. Ifá kọ́ wa pé ká má kánjú, kò sí ní tá a bá fi wàdùwàdù ṣe tí mọ́ ṣe kíni, tí mọ́ bá ní dọjọ́ alẹ́. Gẹ́gẹ́ bí ìgbésẹ̀ àkọ́kọ́ tí èèyàn bá lọ sílé babaláwo ni pé kí èèyàn kọ́kọ́ dá ifá. Ifá ní ó tọ́ni sọ́nà. Kì í ṣe gbogbo ìṣòro náà ni pé à ń wẹsẹ̀, à ń ṣe gbá, à ń ṣàwo. Ìṣòro ẹlòmíì ó jẹ́ pé bí eégún ilé wọn tí wọ́n kọ̀ tí wọn ò bọ́ mọ́ òun ní ń fà. Ẹlòmíì orí bíbọ́ lásán ni, kó sàmọ́sí kíni, kó máa bọ orí rẹ̀. Ẹlòmíì ìwà ara rẹ̀ gangan tí ń wù ní ṣe kíni, ní ń dínà orí rẹ̀. Òun ló fi jẹ́ pé ìwọ ìgbésẹ̀ àkọ́kọ́ tí babaláwo bá gbé láyé, ifá ni yóò kọ́ dá ifá. Ifá náà wà tọ́ ọ̀sán náà. Tí ifá bá ti wá tọ́ babaláwo sọ́nà, babaláwo wá sí kíni, yóò rú ẹbọ fún ẹni tọ̀hún, yóò sì ṣe kíni, tó bá mú ìkìlọ̀ dání, yóò ṣe ìkìlọ̀ fún ẹni tọ̀hún. Lẹ́yìn ìgbà náà, tí ọ̀rọ̀ ẹni bá jọ mọ́ bí ọṣẹ, bí àwọn ẹ̀tù Ifá àti oríṣiríṣi bẹ́ẹ̀ lọ, babaláwo sì wá ṣe fún. Àwọn òṣèré wa, torí ohun tí wọ́n ṣe púpọ̀ jù láti fi kó bẹ́sìn ìbílẹ̀ ó ti pọ̀ gan. Bẹ́ẹ̀ ni, tá bá wo fíìmù àgbéléwò Yorùbá, ibẹ̀lẹ̀ ti rí pé wọ́n máa lo pé babaláwo ní ṣe kíni, ní ṣoògùn owó. Pásítọ̀ àbí àfáà ní ó ṣe kíni, ní ó ṣe ìtúsílẹ̀. So Nollywood narrative yẹn ó ti kó bá oríṣiríṣi nǹkan ní ẹ̀sìn ìbílẹ̀. So lára àwọn nǹkan tó wà bẹ́ẹ̀ náà ni pé ẹlòmíì ò tún mọ̀ ìyàtọ̀ láàrin babaláwo àti oníṣègùn. So
fíìmù Yorùbá àwọn àgbéléwò fíìmù ó ti ṣe oríṣiríṣi ìjàmbá, ó ti jẹ́ káwọn èèyàn ṣe kí wọ́n ní misconception láàrin wípé ẹni báyìí ni máa ń ṣe oògùn owó fún yàn àti ẹni tí ò ń ṣe oògùn owó fún yàn. olóògùn lè jẹ́ oríàgbọ́ olóògùn gan lè jẹ́ onífá, ó lè jẹ́ mùsùlùmí, ó lè jẹ́ kìrìsìtẹ́nì, kò sẹ́ni tí ó lè lóògùn nínú gbogbo wọn. ohun tí ó fà á tí àwọn èèyàn fi máa ń wá orí ẹsẹ̀ itan ní pé ọ̀kánjúà àti gbáyé kan, ojú kòkòrò, lágbájá tí ń ṣe ó ti ṣe nǹkan rí èmi ò tí ì máa ṣe, ọ̀rẹ́ mi tí ń kọ́lé èmi ò tí ì bá wọn kọ́. àwọn èèyàn ti gbàgbé pé tó àsìkò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ifá tún sọ nínú odù mímọ́ ni, Ifá ní iṣẹ́ mẹ́ta ni wọ́n fọmọ odó ṣe. Ifá ní tá a bá forí ẹ̀ gúnyán a fi di ẹ̀gẹ́ lù ú, a fi agbede méjì rẹ̀ sílẹ̀ kó dáindáin dífá forí sọ́pọ̀ ọmọ Ògún, abùforí ilé mèrè ọmọ ìjà, adífá fún tinú tẹ́tù ọmọ abìwà pẹ̀lẹ́. ìgbà tó ń lọ rè yẹn rí lọ́dọ̀ alámọ̀ tí mọ̀ pín wọn náà ká kí mọlẹ̀ ó jàrí ẹ bọ́lá ó ní kí mọ̀ mú ṣe. níṣẹ́ mi ò mọ bí olórí gbé yẹn rí o, bàárẹ̀ yẹn tèmi ẹsẹ̀ ní mọ̀mọ́ ń sáré o, orí òre ibì kan Olódùmarè ti ní ìletò fóníkálukú, Olódùmarè ti ṣètò fóníkálukú. ẹlòmíì àárọ̀ ni, ẹlòmíì sì yọ ọ̀sán ni, ẹlòmíì alẹ́ ni. tó yá sí pé àwọn èèyàn wá mọ gbogbo àwọn èyí mọ́. nǹkan tó sì fà ní wípé a ti wà ní society tó yá sí pé àwọn ẹni tó bá ṣe lówó jù à làmọ́ ṣe kí ni làmọ́ gbóṣùbà fún. òun ló fa ọ̀rọ̀ bí àwọn ọmọ yahoo yìí pé wọ́n mọ̀ wá kan tí ò sọnù káàkiri lọ́dọ̀ àwọn adáhùn ṣe tó mọ̀ wá orí tó mọ̀ wá tan, ẹlòmíì ìyá wọn ní kó lọ mú wá, ẹlòmíì ìtàn kìnnìkan. débi pé kò sí ìlànà, kò sí sùúrù mọ́lé ayé, kò sí tẹ́mbà ti fi wù kó jọ tó bá ṣe kí ni tí wọ́n pẹ́ lọ́wọ́ ẹni. báyìí sì society wá ń sìn appreciate oníṣẹ́ ọwọ́ mọ́, àwọn ọ̀dọ́ ọ̀sìn àkọ́ṣẹ́ mọ́, bí ká láti là lọ́sàn kan òru kan ni tí ó sì ẹ kó ṣe kí ni kó rí bẹ́ẹ̀. lọ sọ́dọ̀ babaláwo, kábaláwo yí ọlọ́kan ọ̀bọ̀wò, ó dáa mo fẹ́ dáfá lọ́rọ̀ gbèsè ayé mi, ikán òrojú fún mi, babaláwo dáfá. Ifá ò lè balẹ̀ kó mọ̀ yàn nǹkan ẹbọ. tí babaláwo bá ti yàn nǹkan ẹbọ ọ̀rùbọ, bó bá jórí bíbọ ni bọ́, tó bá jẹ́ ajé ni, tó bá jẹ́ òòṣà míì ni bọ wọ́n. babaláwo tó máa kìlọ̀ fún pé tó sùúrù ní o, kìí ṣe nǹkan tí wọ́n ṣe lẹ́ẹ̀kan tó wọn ò ṣe wọ́n tó máa wọ́wọ́ òjijì rárá o, pẹ̀lẹ́kùtù àti sùúrù ni. ẹlòmíì gbogbo tí ń sáré káàkiri, tí ń wá orí, tí ń wá ẹsẹ̀ káàkiri, ó jẹ́ pé orí lásán, ó jẹ́ pé orí rẹ̀ lásán lẹ́yìn kó mọ ọbọ kó tó sùn lọ́nà ọ́fíìsì. ẹlòmíì kó mọ ṣètọrẹ àánú lọ́nà ọ́fíìsì. ẹlòmíì rèé oríṣiríṣi nǹkan kó máa tajà lọ́nà ọ́fíìsì. àmúgbà tí ẹlòmíì ò bá tọ Ifá lọ tó sí pé ilé adáhùn ṣe ní lọ àwọn ìsìrè báyìí sì wọ́n mọ̀ tí ń ṣe ọ́ o, wọn mọ̀ tí ń ṣe ọ́ o, ọ̀sẹ̀ yìí náà ni ló di pé tó bá ti wá orí èèyàn wá àmọ́ ṣiṣẹ́. àwọn èèyàn ti ní misinformation lórí pé bóòlù àṣeṣe láti jẹ́ èèyàn lé ayé. babaláwo a máa ṣe òṣòlẹ̀ fún yàn, àwúre, ọṣẹ àánú, ìtajà, ègbè, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pẹ̀lú kó bí a kálọ̀ ọkọ̀ díẹ̀ ká lọ ẹran àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. lè dé babaláwo tó jẹ́ babaláwo gidi kó mọ ní kó mọ mú orí wá, kó mọ mú ẹsẹ̀ wá rárá o, kò sínú ìlànà wa. àsìkò ọ̀la oníkálukú ti wà nílẹ̀ ká mọ̀ wá tí ò sọnù káàkiri. Olódùmarè tó dá wa ó ti dára tá jẹ́ lé ayé. so mò ń bẹ̀ wá ká fi sọ́kàn ká mọ̀ wá tí ò sọnù káàkiri. babaláwo kìí ṣògbó fún yàn, babaláwo gidi ò lè ní ọmọ rí wá kó mọ mú ẹ̀dọ̀ wá rárá, kò sínú ìlànà Ifá. ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ ni pé ká tẹpá mọ́ṣẹ́, ká fi irun dúdú yìí ká fi ṣe iṣẹ́, ká lè bá fi irun funfun ká fi jọrọ̀ rẹ̀. ohun tá a bá fi wàdùwàdù ṣe kìí pẹ́ lọ́wọ́ ẹni. oríṣiríṣi ọ̀dọ́ ló ti sọ ẹ̀mí nù, ó ti sọ ọjọ́ ọ̀la nù lórí pa nǹkan táwọn wá káàkiri. kò sí tí ètàn
ká múra síṣẹ́. Nígbà ayé àwọn bàbá wa kò sí pé wùrùwùrù báyìí, kò sí tó níbẹ̀ láyé tí ò lópin. Ẹ má jẹ́ ajẹ́ ayé àwọn ọmọ wa gátà àti ìbí, ẹ má jẹ́ ajẹ́ máyé, ẹ má jẹ́ agbégbèsẹ̀ tó kọjá ọjọ́ orí wa, ẹ má jẹ́ àwa tí ò sọnù káàkiri. Àwa ni ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí. Kí sì ni àwọn nǹkan tí wọ́n ń farú nǹkan báyìí ni pé tọ́rẹ̀ rẹ tó bá ń ṣe nǹkan rẹ bá a dunú kọ mọ́kàn kúrò ń bẹ́ẹ̀, má wò pé tí ń ṣe nǹkan rẹ èmi ò tí ì ṣe ibẹ̀ ni ẹ̀mí tí ò da yóò mọ gùn ẹ́ kó dáa àjíkì mi wá tèmi ṣe. Rárá, ilé ayé ò gbà bẹ́ẹ̀. Ohun tó ìṣẹ́ fún Táyé ó lè má ìṣẹ́ fún Kẹ́hìndé. Ìmọ̀ràn mi tó jẹ́ ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì fún àwọn èèyàn wa ni wípé ìwà lẹ̀ṣọ́ ènìyàn, ìwà làfi lólé ayé, ìwà ni ohun tí Olódùmarè mọ́ ń wò. Ifá ò wojú, kò wo ara bí ìbá ṣe ọkàn ọmọ èèyàn. Ifá ní Ifá sọnù odò mímọ́ ni. Ifá ní bá a bá kọ́ ọmọ ẹni agbọ́n sáásá bí Ifá. Bá a bá kọ́ ọmọ ẹni àgọ̀ jùsù lọ dúfá fún Ọ̀rúnmìlà. Bàbá ń lọ rè gbé wà níyàwó. Ǹjẹ́ alára sórí wà mí, ìwà láhùn wá o ìwà. Ajérò sórí wà mí, ìwà láhùn wá o ìwà. Ọ̀wọ́nrọ̀gbọ́n àga sórí wà mí, ìwà láhùn wá o ìwà. Ẹ má jẹ́ àjàjẹ̀ ẹ̀sìn mọ́. Oríṣiríṣi ẹ̀sìn ló wà nílé ayé o. Gẹ́gẹ́ bí ìlànà ìwádìí, over 4,000 ẹ̀sìn ló wà nílé ayé. Ìwà ní kókó. Ìwà lè Olódùmarè mọ́ ṣe kíni ní mọ́ wò ní ọkàn ọmọ èèyàn. Ìwà Olódùmarè mọ́ tẹ́wọ́ gbà. Ó lè sọ kó bí ẹ̀sìn tí Olódùmarè yọ́nú sí pé àwọn tó kú wọ náà rárá o. Olódùmarè fẹ́ràn wa tó bẹ́ẹ̀ gẹ́, ó sì jẹ́ ó yé wa pé ìwà ní kíni, ìwà yín ní kẹ́sí kíni o, kẹ́ mójútó. Kí ni àǹfààní, kí ni ìwúrí ẹ̀sìn tí ò sí wà? Ìwà ní ká mójútó, ìwà wò ní bàjẹ́ o. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yì bó ṣiṣẹ́.